أبا صفية قم في بلدتي أبدا. So where can you come in over one dollar lati yin ni wule salaye mo ti so le kan I pe ai ka so pe shirku shirkun asghar o gbe jade ku ni islam mo ninu awon dollar lati won ni ta gboro sa fun ninu awon dollar lati won oni kan gba yi pe ene to ba pe eyan wa si di koma to ba se koma lojo keje wa pa awon eyan pe wa je iru eni be o ti jade ku ni islam te ba ti rimu eyan to nso to n ba sa iru fikran yen e mo yi pe lara awon anu awon atakfiri yun ta nso yin lara nipa re ke ni ba mo won won gba wi pe gbogbo enikeni to ba ti se won pe kenikan ni public nika lodo awon jabatiya public nika it is una yiso na ni pe ka publicize nika anabi ni a'linu nikaha abe ko ni so anabi ni e pariwo nika sita awon ni public nika o ye ka so to ba ye pe won fe ti e taku awon nika ta awon eyan se laujo wa ti oda o ye kan pe ni oruko to ba mu awon public nika ko si nkan ti nje be awon yi wa ni won wa so pe eni to ba ti se public nika o iru eni be ti jade ku ni islam te ba ti le ngbo nkan bayin iroyin won ni awon ni mo so yi pe gbogbo eni kede to ba jeun pelu shibi iru eni be ti jade ku ni islam bi mujarradi aklihi bil mulaq bil milaq bi mujarradi aklihi bil milaq pelu ko ka jeun pelu shibi lasan faqad kharaja min al-islam wa khala'a ribqata al-islam min 'unuqihi o ti bo ku islam ku lo won eni o ye ba yin si ninu awon oju ona anu won ni ninu awon oju ona anu won o ye ba yin si so oni pe awon na gba wi pe gbogbo enikeni to ba ti le gba eru to wuwo lodo agbalagba iru eni be ti jade ku nu islam eru ti o wuwo to ba fi le gba lowo agbalagba iru eni be ti jade ku nu islam gbogbo enikeni to ba fi le dide fun eyan kan laye re pe keni wa joko sibe laye se baba ati oma gege bo ise laarin anabi ati fatima iru eni be ti jade ku nu islam eni to ba ti le pe olorun ba ti o pe allah iru eni be ti bo o ti jade ku ni islam tori pe lodo won o ti ko si ilhad won ati e ma tan pe ni ilhad wallahi al asma wa sifat o akida ko yi won rara eyin e gugu ri panti ti mo ka jo yi won ni eni be o ti jade ku ninu islam o ti ba yin si so awon na ni won ni irori wi pe gbogbo enikeni to ba fi le ki jama meji ninu mashalasi ti won ti ni imam iru eni be o ti jade ku ni islam o ti jade ku ni islam ti dike firi awon na ni ni ori wi pe obirin muslimi koda ko ba wa ninu koro yara re ogbodo boju ki on ni ogbodo boju ki on ni o ye ba yin si awon na ni won ni ori wi pe iran idi o o ye ba yin si ka ba re eyo kan o ni la ma se nbe te ba ti gbogbo awon ti n se bayi e ti mo pe ninu awon dola lati won ni awon na awon ni won ni ori wi pe ta ba ti n kirun o agbodo fly polo ni agbodo fly polo ni e mo pe ninu awon dola lati won ni te ba ti riyan ti n se bayi o ye ba yin si so awon na ni won tun se kini awon ni won ni ori wi pe agbodo yo jaka ayafi pelu kini pelu oka baba abi dabi nu gbigbe abi adabi dabi nu gbigbe abi tutu abi wara gbigbe o ye ba yin si he abi jero awon kan da le fi ro da le fi yo jaka ni a le yo jaka pelu raisi a si le yo jaka pelu ewa a le yo pelu awon je e ti ba yin si inu awon irori won ni ele to se pe e fi ma da won ma lawujo so awon irori won po lo be so awon na ni won so yi pe gbogbo enikeni to ba ti le tewo adua iru eni be ti jade ku nu islam to ba fi le sadua to tewo yato si ko fe sun lale o wa tewo pe ko se awa ka o ta ma nse si ko fi para to ba ti le yato si yen ti e se pe boya won se salatul istisqa won ki wo ju lowo ni lo fi tewo o ye ba yin si so on tewo won sadua wa tewo adua afa o jade ku nu islam ni yen inu na ni gbere olo ni yen gbogbo won to ba ti sami adua to ba ti le sadua to sami o ti jade ku nu islam o dike firi ni e pelu po sami o ye ba yin si awon na na gba wi pe a gbodo se wa si ninu awe won ni se wa si ninu awe ise olorun oba allah subhanahu wa ta'ala ni bẹẹni so a salaye fun won a tun salaye fun won titi ti na won gbo tira ti won lo to fi so wi pe eyan gbodo se wa si ninu ramadan emi mo mu tira yen wa fun won lateko tira yen won yo ninu lataifun ma'arif lataifun ma'arif tira nla nla ni tira ibn rajab al-hanbali o ni lataifun ma'arif ibe na ti wa yo awon nkan to ni se pelu oro ramadan
oye ba yin ninu e emi mo mutira yan fa jabata katira won kan ka ku kala yi won gbe jade bayi won taku won ni in ti ku ni jabata ya ti jabata ya ti mo bi taku won lori masala iga iro afa jabata e ten so yen ko wa ni tira mo wa ku awon eri wa fun wa bamu ina awon ni ko so wa yala ni afa jabata ni afa jabata o gba o won si gba pe teyan ba se wa si no ramadan na ni iwe ni be se awon ni won gba wi pe teyan ba se khutba eyan gboro tu si yoruba daraba wa nikan ni gboro fi se khutba awon na gba wi pe teyan ba nkirun e gboro gbowo ni bi irun kiki ju ona e merin pe lo munna kosha awon lori irori yi na nigba ta wa nu jabatiya munna kosha haro to buna gidigan ita bi se munna kosha yen yo to ose beta ta bi se munna kosha yen oye ba yisi ti mo para lo ba won wu awon eri kan jale opolopo won gba yen won ma nkiri ni ha jazakumullahu khaira aje ba yisi so tori pe ese afa jabata pada wole baba fe pada fi ogbon agba won fe fi yan mi je awon mo sa duro ti won lorun pe afa jabata e ni fo ogbon agba yan mi je se so to le sagba mi le ju mi lo ama ero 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 lo ta ba ba ti won lo bayi ta ba ti fe won o tun wo won jade pada ki ero se ero yokoro abe yokoro gbogbo awon ti ra tan ka ani to wa ri ami lenu ni ke baba to wa n ka ti ra sheikh bumbaz lori pe e merin pe ni lagbowo lori irun ah inji baba nso yi inji nto inji baba nso ko le nso o tako yin ni ana fa baba to mo mu ti ra to tako won si mo ma fi support ara won eyi ori ru e ni laye itukutu ipo so awon dola lati yen po nisin bayi en to gbe jade nisin bayi o ni wi pe eyan gboro yan nafila ninu mashalasi te ba ti yan mashala nafila mo asi e o ti se lohun ba Allah subhanahu wa ta'ala to ibada si ni abi so yari won sojo ni won ti ri pe eh kini yo tun ni agbara o so nitori e na fi tun gbe gba ona alumon koro yin re tori pe se ri ka se wa si inu awe na won pin si meji lori e awon ka si duro lori pe bidia ni tori pe awon yen ni awon gangan ni oro won lo pelu usudu won julo se jona da ma yin so e ka faro awon yen o po lodo won gan ina awon takfeerī ta tun ma nse o na ni kon gba wi pe o ba ma yonu o ba ma yonu si idoba kufuru ti won lo o ba si ma fi se dede ijoba tolohun ba Allah subhanahu wa ta'ala bi mujarrad ko dajo pelu nkan mi o ti di kafir won fi ejo awon khawariji baba la baba won eh atawon al ikhwanul muslimin so won ka faro yan pelu al hukmu bi ghairi ma anzala Allah koda lai lo awon majemu ti o wa nbe yan tawon afa salaye se ni awon iri buruku ta fa jabata to n gbe ka kiri ni gbogbo eni te ba ti ri tin so ru awon oro yi to ni ru awon oro yi fahdaru e so ra fun oye ba yin sin wa hadhiru minhu e de le awon eyan jinasi fa innahu minhum tori pe lara awon ni oye ba yin sin so wa intasattara koda ko ba ma farapama won ni ojo ti lo na أبا صفية قم في بلدتي أبدا بالعلم والحق والمنهاج مستندا.